re o. Ó dìgbà o, ikú pa kéré kò lè látàn, ikú pàjá o, ó jì o. Ẹ̀kúnlẹ́lẹ́ṣẹ́ omi ayaba ẹni máa gbé kó bá ń ṣèdárò fáró, èèyàn tó málùkù kó bá ń ṣèdárò kó sùn, ẹni mọ lékelèké kó bá ń ṣèdárò kẹfún, ọmọ ọ̀jìní kò láyé ó lé lọ́dún ẹni mọ po Kevin kó bá ń ṣèdárò. Ṣé pápápá lọ́jọ́ lọ ni po Kevin olóòní wálé mọ́, olódìgbére olóòní fọjọ́ kan rìnà kù, àtọmọ àtaya ní fojú ṣògbére, gbogbo ọ̀rẹ́ ní ṣèdárò. Po Kevin ọmọ ọ̀jìní lọ́jọ́ tó fẹ́ kú láyé, mo rántí pé o Máyọ̀mídé dání Omolúwa ṣe tọ́gbọ̀nsì náà lọ, ọmọ ìyá tí wọ́n fọjọ́ kan náà kú láyé. Kọ́ba ló ayé tojúlùmọ̀ lọ́kàn. Ikú má ṣe ká o. Ikú mọ̀mọ́ ń dóró, àlùmútù ọmọ ń ṣèkà o. Ewúrẹ́ ń bẹ́ńlẹ̀ o mú lọ, àgùntàn ń bẹ́ńlẹ̀ o mú lọ. Àsínwín àti èrè pọ̀ lọ́jà burata, gbogbo wọn ló dá sílẹ̀ sáyé. Mọ̀jì ní po Kevin tiwa gangan ló wá mú lọ. Omolúwa ṣe tọ́ póòsì lọ lọ́jọ́ ọjọ́ sí o Máyọ̀mídé kò nílẹ̀. Ọdún kan gẹ́rẹ́gẹ́ ń ṣe ló dàbí àná, a ò ní gbàgbé èrè onínúure tó ti lọ. Ńṣe ló fọmọdé kù láyé, iṣẹ́ èrè tó o gbé ṣe láyé a ò ní gbàgbé síbẹ̀. Kevin mo mọ̀ pé ó ń gbọ́, ó wù mí kó o rọ́mọ tó o bí sáyé. Ọkùnrin làǹtìlanti ní Mọ̀nàkàì, Adébọ̀wálé ní jẹ́, Adérẹ̀mí ló jẹ́ fáyà tó fi ọlọ́kọ, ó jọ bí ìmumu. Àlùmútù ń ṣèkà. Ọkọ ẹlẹ́bí tó nífẹ̀ẹ́ yàn dénúdénú, aya rẹ̀ rán mi sí ọ, ó ní kí ọ ní kí àtàtà délédélé. Ó ní mò ń ṣèdárò rẹ ọkọ mi tó ti lọ, ilé ayé tá a jọ gbé ilé ayé rẹ ní. Ẹlẹ́bí ló dìgbà. Ará àtọ̀rẹ́ ojúlùmọ̀ gbogbo ní ṣèdárò rẹ, onínúure bàbá Adébọ̀wálé, ọkọ ẹlẹ́bí tí mo mọ̀ délédélé. Akónimọ́ra oníwà tútù bí àdàbà mọ́ sùn láyé olùgbàlà ńlẹ́ olú ọmọ. Jíṣẹ́ kíkí Fáyọ̀mídé ọmọ ọ̀jìní tó bọ̀ ọ̀ràjò lọ́jọ́ ọjọ́ òun. Kí tọ́gbọ̀nsì olúwa ṣeun gangan ni kó di gbére, gbogbo ènìyàn ló ṣèdárò. Kòkòrò òsì jẹ́ agbádùn obì tó gbó káká, ikú pẹ́ ni à ń pè ikú mẹ́nire lọ. Bó bá ṣènìyàn ló ṣèyí Olódùmarè adájọ́, bó sọba lú ayé ni kú iṣẹ́ ẹlẹ́rù nínú ìyìn. Ikú má ṣe ká o.